kaluko ti resi lara awon omo won loni e wa wu lo baba esa omo yi e le won danu ese pe lo tan baba o se se fere mi insha Allah insha Allah tawaki bo kun tolo wa fo ko ri da ko be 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 ko tawaji gbogbo tọlọ wa gboyin lo mo yan yan ko wa sayo so mo kankan be kile se ko lo di be se ma e ma lo kije mi lo ni ne ba we le ma gba e ma be gba je mi lo ne se ara le ma se tawaji ke le ba ji ba wo le ma fa ko di pe yin lo o na o ka wo olorun ko se be ni awon na to bi mo gara se wele kile ma se to be to lo bi se bayi ko ta ye pe en so ni mo wo olorun e ka ju be ni very thank you. Lo so ti ore te se. E de ko Olorun ti thank you fun. Thank you Olorun ti won se na lo gbe injo ku lo. Subhanallah. Ara thank you Olorun le waju ku ti lo. Han. Gbogbo yin wa ko asi kan nu. Beeni. Baba fe tun te yan se tun se tun bi Olorun. Baba si ba te yan. Mi oro ni o. Se ti o wi. Nigba te ti wi kan ke mi lo wi kan ni. Baba so gba. A mo wi sira won na. Mi o mo. O ma ba ti yeye. Eyi ti wi ju baba le ba ma ba je won na re se. O se ni ti ku de. O o no ni ti ku. O ni ti. A o no be so loju aye. A mo sa ju ke bu so ro yo kan. Ka ko wi gangan jare. Baba anda yin lo e bere ti je loju aye yin e bere le ri hun Olorun ma je je tan amen iminu eni afa to ja ara se Olorun ba yin Olorun o je je pe o di meji o di minu meji baba ti ya Olorun o je je ti o po o di meta ati pipo ati pipe Olorun mi je je tan o wa di merin ba hun abi amo to na ba fe re ko samile meta ko fun dada amen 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 الحمد لله رب العالمين آمين الرحمن الرحيم ملك يوم الدين آمين إياك نعبد وإياك نستعين آمين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين baba alaja gbadan to biyan rahimahumullah baba lagi gi atan to biyan rahimahumullah baba gbalagba gi atan to biyan rahimahumullah baba gbalagi lo matan to biyan rahimahumullah baba suru baba mi mansa baba wa ni sakama afagba tajil adabi afagba tajil mu'mini afagba tajil ari fina tajil muntaqina rahimahumullah bo wa sha pen kan gbogbo won dari olohun ta ma da ko baba la mo ne gbogbo o olore rahimahumullah o to ti lo pupo masha Allah olohun mi ori le baba so dilu gbogbo yin won be olohun ba san won ni amin arawoyin lara wa adupe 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 arawoyin lara wa adupe gbogbo wa ti a ke wa lodo ta ma ni atawa ti wa ke ti wa lodo o ma ke wu e wa wa gbe ki to ru wa pe ke tajabiya atawa profeso wa pe ke tajabiya ajaja I do.
النبي محمد صلى الله عليه وسلم تركي كمريت اتين دي بيتري بابا يدا كنت بيسي كنا تو بابا يدا كون داكو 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 يا يا داكو اجا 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 اونيكو اجا It's one for me, birthday. Now, order. Oh, wow, okay. I'm gonna be alone for some of our wadi. How do you come in? I'm dying. Confava. Okay. Kilowatt power. I'm gonna watch it, birthday. Okay, you're meeting. Send us a book. Of our name, birthday. Of our name, birthday. Yes. Kau masih birthday, masih apa men? Amak kasih pak jadi lada apa? Insyaallah. Amak kau mau buang aku? Kau mau jadi kelas cuma jalan cuma lodo esen. Birthday yang nanti datang aku lofuwa. Birthday apa nabi? Insyaallah. Kau ni tuh apa nabi? Nabi birthday. Kau dia mah aku jauh kuat nabi. Apa jauh dia? Apa jauh dia? Lain lagi pak di tu asam. Ada kereta yang sama juga. Saya duduk na loku. Kamu ready? So kami abang pun mau pergi duduk lelong. Mau pergi duduk lelong. Kamu mau tak kope? Tengok. Allah ikhiku. Kalau kau nak terbang, cuba pasi baby. Kepi lagi pasi ibadah. Ibadah aku kok? Ibadah itu. Imani kau ni ibadah? Tengok. Baba amijuku. Iya amijuku. Mau amijuku? Mau pergi duduk ni duduk berfuma. Allah. Awan ni wan sekolah ni tu ni tapi Allah imera tu pas tu awan mama kem mufuju wali kem tu dayi awan mama kita mula dayi tadi kem tu doma kem mufuju wali awan mama dah idah hati mama kem awak tu berue tu saya wambe tu saya wambe sabu be anda binila ya sekuru loha malah ya sekuru Nasa. Encik bapa tangki wifeya. Alai boleh ni. Alai boleh ni aje. Betul. Apa? Baba. Baba tu kalau nanti kalau ni bukan. Baba wa asyik tak terahi. Abi baba bimomi. Esok wujud hati awak. Abi bimomi. Esok wujud. Kamu ni beli tu ni tipe fuli kau beli dengan dia. Kalau wajib beli tito. On ne peut pas tirer. On va lui dépendre aussi. On va tirer à tirer à tirer à tirer à tirer. La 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 la. Wa qala sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Anabi, on va d'agamé. Ya koulou l'aul l'abri yama le kiyamat. Naam. Anabi, l'aul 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 أحسن إليك عبدي فلانو. أرومي لقبي تيجي باي. Yes. أما نو دا دا كسيو. باي. فلامو تشكرك فلامو تشكرك. أو دوبا فو. أو دوبا فو. تاني سامي باي. أنا لو يه. كنا جارو كنا جوبا ما شاء الله. أصلا يه نوا. أصلا يه بني يا توتو. هو عجيب كا. الله أكبر الله أكبر هذا يعني أنا سألهم أبان يا جاسني ولا يبان دوبهم كم دوبهم مني ولي إيه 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 إ
ولم تذكره او دوبه فيقول يا ربي انا ولو علمت ان الانسان منك اي توي نسين كي بوكو تي با دوري دادا لاي ولوني ولوني تيوا ولو سين بدا فلم اشكر عليه غيرك اي نتي بابلو مي لاي ولو الله فيقول الله تعالى وبارك تعالى فيقول فيقول الله تبارك وتعالى لم تشكر لي ان جاءت تلك إذ لم تذكري من جعل ذلك على يدي الله لو كنت باتو باتو بي مو بوري سي اولوري بابا كان موني كوبيو كي سيفو يا كان موني اوتاري يا كان موني اوتاري يا دي كيلو سيفو كيلو سيفو ايمو كان موتني كان بيو كيلو سيفو ادوكو كان لو تي جاد كيلو سيفو وان كان لا ايجون سيفو ايمو كان لو تي جاد كيلو سيفو هو Look at that, what you do now, or do better than you. My vote, do better than you, but I'm bad than you, if you are. Ife.
ama to ko ni ko se yo ti ko yan to ni kan mi ro o ba wo le be da si o ba wo le be da si be ri o ta mi la be lo le ko la ba ba beran wi ka beran wi ede ina se nbe lopo o se kan yin sa du to o si gbere le awon ile o wa ko o wa ko ko da o ni ba tin bo ga ko e ri se ko wa ra lo be se ni won wa ra lo pe lo le yin o si gbere le awon ile ye o bo ga te pa ko e ju o lo da te ku o lo ga je nbe be ko o le yin o si ta o bo yin ti wa lo bo bo yin ti lo ife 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 la nigi sara ki o nigi o ta pele ni to no na o amo lo ma ki lo kan قبيح من الإنسان تحتي مقلبه Oh, you saw him because Kalaya didn't know about soda.
ayi o ni so aja sonto da bure nko ti da kan bo sonto da bure le ti ti bo lo so da ita so da mali insa tu mare ni ba ba ni takuni do to ba ni pokuri to ba ni be ni ba wo ni ti ka gbe si ni na awon yen du be lo ni to ba ni be to ba ka pata to ba ka apata to wa farabale to gbe to san ni san ni be san ni be ojo kan ojo kan to lo fun aye ke oni ilahi amuhu apa wa ba ni surrender do san ni foro ilahi amuhu ko te je du lo foro ilahi amuhu ko fe da dile lo ilahi amuhu ko ba ni sibe apa yi fami bo to ri pe ni ti o ba ni da ta ta ko ma ko si ko si ko si ko si no ma fo ki o si si be o ni agba ka gara ku ko ko jade o sa ko le ya o ba du so ma pe wa be wa fi de yan lo bi to ba du si bi ya re ni so yo si So you must see. Don't go back. Don't go back. See. All kind of people die. Wow. Wow. Asauti afale wo imanu kewi ninu o da jo bisa mi gbeso bisa ni pe loye eni ri egbo dada o ni pare lai lai e ba sabi ko mo lo mo duro o lo o da ni dada o ba ni dada o mo ready e je mi se ni yo do gari na o ba sa ko lo foro e sa facilite on fit ko so ni ina le ko ma na e je do ko ba so ni Doctor, eh, ah, o ma mi na ni ajo yin bi o. O da po ju ya foto. O ni kala balaye. Eh, o ja mo wa. O wa ni. In sa facilitate fi usuli ila likuma. Ya kula. Ila likuma ti yauma. Te ma subu do kan. Ti wo ku kan. Eh. E fe gboki. Eh, wa ri. E wa subu pada. For that to get you lose and I need a cook. I'm not changing agar. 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 Oh, what? Baba? Wala akida amaku. It's not changing agar. I'm not changing agar. We're not in here. To us and all, ha? Yes. So, no. Wala akim. Amo. When you know me, yet to cook. I know you can check. That is it. But then it will let you get it up. You don't have to say, well, I don't care. But I don't care. I don't care. I don't care. I check it. I check it. I don't care. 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 O sa ti fun yin. Aba yi. Emi ta leyin. Me yoro we ya ti ku. Ani yan eni olo. Ele ti ya ni yan. A je ko da yin to yin fun ga. Allah! O ga ni fe yin. Ala ki ayo ga. Eyin o fun ga. Be lo wa ti ya ni e be ti mule. O ni so ti na be yi. Wow. Another wow. Alo ni la ni se. Aba yi. Baba. Walakin ga yoro we ya ti kun fakat. Allah. Kan ko ti ya ni e be ti mule ga yi se. Fala ni yati kun kun sakun Allah e anu e kan ku ba sun la so bi yan Allah mo ban te ni won ti pa ko le ban te ni ba ti won ba te ni won o ma du ni ko ko so to to be ta si Allah o je oko ki oko ko ko bi a ko ko ma du ni Allah o je oko ani ko ko bi a ko ko e ni ji e ni ba mi la ni ya ika bu o se Allah is your Assalaba. Alasaka in central mosque. Ti nge imamu kabi esi yoku. Nge imamu kabi esi yoku yi.
ẹ̀yin ò sì máa lọ́mọ lórí. Ẹ̀yin ò sì máa lọ́mọ lórí. Ọ̀rẹ́ kí n dúpẹ́ rẹ̀ lọ́tọ̀. Pípẹ́ sóri fún mi látara rẹ̀. Wọ́n á gbọ́dọ̀ kú yẹn díẹ̀ kílẹ̀ tó ń sọ̀nà kámàlà mi àwọ̀ lárẹ̀. A jẹ́ ọkọ múrídì. Ẹ tọ́jú ìmáàmù lórí dáadáa. Ara rẹ̀ balẹ̀. Èso ní kókò kò sọmọ kọ́ ma. Kí ẹ sẹ́ni tí máa ń wò yí wọ̀hún? Ẹjọ́ bọ́ sí ayé kẹ́mùkẹ́ ha. Kábíyèsí kọ́nà pé ká ẹ̀sọ́ kákàkùtà wúlò nìfún rẹ̀. Kákàkùtà wúlò nìfún rẹ̀. Ẹ dùn mọ́mù sínú ọlá. Ẹ gbé ayé lè mọ́mù. Ẹ o ṣe kí ni? Mọ́ bàá tó wọ̀ dáké. Àmì ìtàn tó yìí gbá ìgbàlódé kàkà máa ṣe ẹ̀ wọ́n ṣe ìdánilẹ́wà. Ìdánilẹ́sọ̀ tó wù. Wàlá ìmọ̀ tó wù ibẹ̀. Ṣé ọlá ìlú abá ti ní nǹkan láti béèrè? Ọlọ́run ti da ibẹ̀ ń tẹ wáyé wá sí ni. Ilẹ̀ wáyé wá sí ni. Tí ìrànyé máa sí. Nínú ìrántí ilẹ̀ ti ṣe nu. Bí ìrànyé ti lálùbáríkà tó. Ẹṣẹ́ ogun ojú wa ẹ̀ṣẹ̀ wọ́n parí mẹ́. Gbajúmọ̀ ní èmi kákà mi. Gbajúmọ̀ ní èmi ló ṣe ní sọ̀wọ́ ní tọrọtọrọ ẹni mí. Gbajúmọ̀ ní yìí. Wọ́n fa gbajúmọ̀ ní yìí. Ìrànyé yàtọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ bá gbé alásàpà lọ́hùn. Gbogbo yóò tó ìmọ̀ wa tí ọba ti wá láti ìdíwé yé kọ̀ọ̀rọ̀ mú. Ọlọ́run gbà yín láyè tẹ̀yìn wáyé. Ọlọ́run mi jẹ́ ti bàjẹ́. Alákẹ́sàn-án mi dáadáa. Sábìlì bá jẹ́ àdàbẹ́ ṣe. Ó ti láyé dákọ́. Kọ́lé rí dídú. Wọ́n máa dòdó. Wà á dòdó lẹ̀. Ọlọ́run.